Orúkọ mi ni Oluwo Fásọlá Olùsọjí Adéyẹmí tí mo jẹ́ Olúwo Aseyin Àràbà fún ilẹ̀ Ìsẹ́yìn. Tá bá fẹ́ wo ìlànà ìfọbajẹ ìbílẹ̀ bí a ṣe ń fọbajẹ ní ìlú yìí láti jọ wá. Ó rọrùn ó sì jẹ́ torí tó bá fẹ́ jọba o gbọ́dọ̀ ṣètùtù. Ni ọba fi máa ń yàtọ̀ fún olóyè tàbí èèyàn lásán. Òun ni bí àrólé àwọn ọlọ́run rẹ̀ tó ti lọ, òun sì ni bí àrólé tàbí aṣojú Olódùmarè nínú ìlú yẹn. Ó di dandan kó gba àwọn ìlànà ètùtù ṣíṣe kọjá. Irú ilẹ̀ yìí nìsín àbájá sẹ́yìn látòrí Olúwo ló ti bẹ̀rẹ̀, orí Olúwo náà ni ó parí sí, torí pé wọ́n á dàfá Ifá àwọn ní Asẹ́yìn tí wọ́n fi tẹ̀lú ìdóhùn ládàá láti mọ̀ pé ta lórí rẹ̀ bá lù mú, kí ni tí ó ṣẹlẹ̀ lákòókò tiẹ̀, báwo ni ó ṣe rí. Ifá ò ti yànnàná rẹ̀. Tábà ti wá di pé wọ́n mú lọ́ba tán tí gbogbo àwọn tí ìjòyè afọbajẹ ti fẹnu kò pé ẹni tí àwọn mú nù, ó tún ti padà sọ́dọ̀ àwọn ìṣòro nù, ìṣòro afọbajẹ. Àwọn ìṣòro afọbajẹ lára wọn lèmi. Àwọn tó jólóró ó wà nù wọn. Kálukú àwọn ẹlòmíì wà tó yẹ pé iṣẹ́ ọjọ́ kan náà wọ́n ṣe, tí wọ́n bá ti ṣiṣẹ́ tí wọ́n jọ ń jẹun ó ti parí nù. Ṣùgbọ́n iṣẹ́ t'Olúwo gbogbo ìgbà títí ní iṣẹ́ t'Olúwo ń lọ lóríṣiríṣi tí ó papọ̀ mọ́ ara wọn. Mo lè sọ wípé ìdá àádọ́rin àti márùn níṣẹ́ t'Olúwo ṣe nínú àfi ọbàjẹ́. So òun ni ọ̀hún àbálọ wá títí tọ́ba ó fi gbadé. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan yẹn wọ́n máa lọ lóríṣiríṣi tó fi jẹ́ pé ọ̀kan ò ní papọ̀ mọ́kan. Gbogbo àwọn ìdílé tí máa ń ṣe àwọn nǹkan yẹn toro ní ti omi ní àwọn nǹkan kálukú náà wà tó jẹ́ pé kálukú náà mọ̀ pé tó bá ti kàn wọ́n kè sí òun yóò ṣe tiẹ̀ yóò lọ, yóò ṣe tiẹ̀ yóò lọ. Olúwo àtọba ni wọ́n jọ mọ bí wọ́n ṣe délẹ̀ yìí, nítorí pé àwọn ẹbí àtinítì dúró báyìí láti rìn o, báyìí láti ṣe o, ètùtù wo láṣẹ o, bí wọ́n ṣe tọpasẹ̀ ìrìn àjò nù ló fi jẹ́ pé kò ṣe orí àtọrun ni ọ̀rọ̀ nísẹ́yìn yìí o. Olúwo àtọba orí ò ṣe gé kúrò ká ní kọ́rùn ọ̀ máa lọ, a sì lè yọrùn kúrò ká gbórí kalẹ̀ lásán. Ifá ló lọ́ba, ṣùgbọ́n orò ni àgbé ọba lé lórí. Èyí tá ń bá lọ nísìn kò tí ì parí nípa ti Asẹ́yìn tuntun tí ń jẹ. Ètò sì ń lọ lábẹ́lẹ̀. Ńgbà tá bá fi rí ìjọ bíi mélòó kan sí òṣùpá kankan yóò ètò ó ṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé títí tọ́ba ó fi gbadé ni ètò ó máa lọ, torí àwọn bàbá wa ní ọmọ ìbápele ìyá ẹ̀ kò sì ṣàdá gbogbo ohun tá a mọ̀ wípé ó yẹ ká ṣe gbogbo ẹ̀ náà la gbọ́dọ̀ ṣe. Wọ́n ní ká jẹ́ ká ṣe bá a ti ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ìsẹ́yìn tá à ń wíhun kì í ṣe ẹ̀yìn, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yìn tàbí epo. Ẹ ó rí pé nínú Oríkì Ìsẹ́yìn ẹ lè rí ọmọ elépo rẹ́kẹ́rẹ́kẹ́ ojú omi ń bẹ. Ṣùgbọ́n ẹ máa gbọ́ tó bá débi kan pé ọmọ àṣẹ tí mu mi kíkan, wọ́n ti já Oríkì yẹn sẹ́yìn ni. Ìsẹ́yìn òun ni Asẹ́yìn orò fèégún. Mo sẹ́yìn orò kí n tó ṣẹ́gun, ọmọ aráṣẹ́ mu mi omi kíkan, ọmọ orò tí mu ògì tútù. Bóríkì wá ṣe lọ́nu. So lára pé Asẹ́yìn orò fèégún l'Asẹ́yìn ti jáde. So Ìsẹ́yìn bí orúkọ ọba wa ṣe jáde nù. Orúkọ yẹn sì jẹ́ orúkọ tí wọ́n ti ń jẹ́ tipẹ́tipẹ́ kí wọ́n tó di pé wọ́n á gbèdélẹ̀ yìí ni wọ́n fi wá nílẹ̀ bí ìfìdí Ìsẹ́yìn tọ́ba wa fi ń jẹ́ Asẹ́yìn. Orò jẹ́ nǹkan gbòógì tí wọ́n tọpasẹ̀ rẹ̀ débí tó jẹ́ pé òun náà ló jẹ́ kókó jù tí wọ́n fi ń ṣe ìlú.
ó lè yọ orò kúrò nínú ọ̀rọ̀ Ìsẹ́yìn, Ìsẹ́yìn ò sì lè yọ kúrò nínú orò. Ìsẹ́yìn ló lórò. Ìdílé tí wọ́n gbé oyè wọ̀lú, àwọn Ògbólú, àwọn ni ọba Onígọ̀mbọ̀, àwọn wọn pín ní àárín àwọn ní àtijọ́. Ìbẹ̀rù wà pẹ̀lú pé tí wọ́n bá pèèyàn ní ọba. Ṣùgbọ́n ohun tí wọ́n ṣe ń gbà náà ni pé àwọn tí wọ́n padà jọ ríra wọn, ìwọ máa jẹ oyè báyìí, ìwọ máa jẹ oyè báyìí, ìwọ máa jẹ oyè báyìí. Òun ni wọ́n jọ pín kíní ẹ̀ láàrin ara wọn. Kò sí eléyìí kankan nínú wọn tí wọ́n jọ ń jẹ oyè. Ìdílé ọba yẹn nìkan náà ni ní àtijọ́, tí ó bá sí pé ìlú tó jẹ́ wípé wọ́n rí àwọn ìran àwọn tí ń jọba níbẹ̀, tí ó jẹ́ pé bóyá ó kàn jẹ́ ìlú kan bí àwọn ìlú tí ó jẹ́ bí ọdẹ àbí jagunjagun ní wọ́n jọ dáríjọ tẹ̀. Ìlú tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n ní adé látijọ́. Wọ́n lè máa pè wọ́n ní lọ́jà tàbí kí wọ́n pè wọ́n ní baálẹ̀. Àwọn ìlú tí jagunjagun àbí nǹkan báwọn yẹn bá tẹ̀, tí ò bá jẹ́ pé ó ní ìran rẹ̀ jẹ mọ́ ìran tó ní adé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí ìran àwọn tó tẹ̀lódó jẹ́ ìran aládé ni wọ́n fi máa ń pe Aseyin ní Aseyin àrọ̀jú, àfijú ọba tí ń dádé ṣẹ́ṣẹ́ fún. So gbogbo àwọn ọ̀ràn tó jẹ́ ìran ọba yẹn tí wọ́n jẹ́ kíní bẹ́ẹ̀, wọ́n máa tí wọ́n bá fẹ́ jẹ ọba, àlàkalẹ̀ ó pọ̀ tí wọ́n gbọ́dọ̀ gbé nígbésẹ̀ tí wọ́n fi jọba nípa orò ṣíṣe, ètùtù ṣíṣe, ìyàwó pè bí a ṣe nǹkan kan. Kì í ṣe pé ọgọ́wọ̀ pè bí ọ jáde àbí orò yẹn máa ń lọ bí like oṣù mẹ́ta, oṣù mẹ́fà wọ́n máa ṣe ètùtù lọ ní. Tọ́ba bá sì wàjà bẹ́ẹ̀, ó láwọn orò tí wọ́n ṣe, wọ́n kì í pé wọ́n tara máa ọba gidi lélẹ́yìn bí ibẹ̀ yẹn bóun ṣe rí nu. Ọba ni ẹni tó wọ̀lú wá, gbogbo wọn sì gbọdọ̀ gbé wọn ọba lẹni tó wá tẹ̀bí ìdó. Àwọn tí wọ́n jọ ríra wọn tí wọ́n àwọn náà ti máa wá ń bí tí wọ́n padà sílùú wọn, kálukú náà òun náà ló encourage wọn pé ẹ jẹ́ ká jọ dúró papọ̀. Tẹ́ bá sì ti dúró tì wá, ó yá ẹ̀yin máa jẹ́ ibi báyìí, kẹ́yìn ò di báyìí mú, ẹ̀yin máa ṣe kíní báyìí, ẹ̀yin di báyìí mú. Bọ́n ṣe pín gbogbo kíní bẹ́ẹ̀ nù délé yìí ṣe rí nù. Tàbá fẹ́ wo ẹsẹ̀ Ifá bí nínú ọ̀wọ́n rí Aseyin, ó tó bí oríṣi bíi méjì mẹ́ta tó sọ̀rọ̀ nípa ìtàn ìlú yìí. Ìmàmú yìí tó kéré jù ń bẹ nísìn kó lè bá ìyá kankan, torí lẹ́sẹlẹ́sẹ ló wà. Nígbà àwọn tún délùú, àwọn nǹkan tí tó ń ṣẹlẹ̀ tí tó ń bẹnu ọ̀wọ́n rí Aseyin náà bẹ́ẹ̀ bó ṣe wà nù. So tàbá wo nínú ibi tí Ifá ti ní ọ̀pẹ̀rẹ̀ osùn ní yàká, àpólẹ̀ ìtàmọ́ ní jorojoro, àwọn ló dúfá fún gbòlúkànràn jàjalẹ̀ eléyìí tí lọ tẹ́lẹ̀ Ìsẹ́yìn dó, ẹbọ wọn ni kò ṣe. Òun ló sọ bí wọ́n ṣe kú níbi tí wọ́n ti ń bọ̀, wọ́n ṣe rìnrìn àjò wọn tí wọ́n fi dé ibi tí wọ́n wà lónìí. Ọ̀wọ́n rí Aseyin ni bó ṣe jẹ́ ni.